lẹ́yìn òjì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Orísun TV. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́lẹ̀ àti láǹfààní láti máa wò ìkànnì Orísun TV. Àjíjẹ ara yóò máa jẹun, Ọlọ́run ní fẹ́ ṣọṣẹ́ gbogbo wa. Ojú tẹ̀ fún wò àti títẹ̀ fún wò kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Orísun TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí, ẹ bá mi subscribe sórí Orísun TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ti sí. Àwọn sábàbí olóríire wa tí bàbá dúpẹ́ fún náà ni àfáàní Sheikh Abdullah. Àfáàní olóríire ayé mi pàkí àfáàní. Mo dúpẹ́ fún bàbá wọn tàná, mo wá dúpẹ́ fún bàbá wọn tèmi. Bàbá mi nà kí bí lọ́sọ̀rọ̀ fi yẹ o. Mo dúpẹ́ báwọn náà. Múlẹ̀ dání tó wá ṣe lẹ́julé ẹni tó nílé lọ. Tọ́jú tó bá tà wá lè fẹ́ ni tí o da ìbọn ti bàjẹ́ àdúgbò bá wà fáwọn. Bàbá mi nà kí ibùdó àṣírà oníṣòwò alábàbà rẹ̀ ó pa burú sọ̀gá wa. Ó dúpẹ́ bí ṣe àádé Abdullahi Ralo kéwù wọlá ké táyé fi yẹ wá. Kéwù wọlá ké táyé fi yẹ wá. Kéwù wọlá ké táyé fi màmá bẹ́ẹ̀. Mo dúpẹ́ bí ṣe àádé. Adúpẹ́ bàbá wa Mùdírù tèmi ọ̀wọ̀ ẹ̀ babalágége adúpẹ́ fún wọn tí wọn àgbẹ̀jú wa jẹ́ tí wọ́n jẹ́ sábàbí rẹ̀ fún wa. Bí Mùdírù bá wọn bá sọ̀rọ̀ yóò lé o, àwọn tẹ bá padà wọ adélẹ̀ ẹ̀ ní pé ráìtì ni wọ́n wà. Adúpẹ́ bàbá Mùdírù Mẹ́ríkàs ọlọ́pàá fàbúrú ṣe bàbá wa. Wọ́n máa ń dá wa dàgbà fún wa. Kini ka Habibul Malayina rukuna Safa Mudira limarika fila sayona Lantalimamu Tegudole ana Bidawiyati Dinina bidua Mudirul Markaz Habibul Malayini Allah fa kú sí bàbá Mudirul Lagege rukuna Safa Mudiru al-ilmi. Mudiru gbogbo àgbáyé ni o kẹsẹ Mudiru marika. Mudiru gbogbo àgbáyé. Gbogbo Mudiru abẹ́rẹ́ ni wa. Gbogbo Mudiru abẹ́ Mudiru marika ni wa. Ọlọ́run fàmú sọ̀gá wa. Mudiru al-marika zili. Ọlọ́run bá wa dúró tì wọ́n adúgbò bá wọn náà. Adúgbò fún wọn. Mo wá dúgbò bá wọn sábà bí ire wa. Tí wọ́n tún jẹ́ bàbá wa ní Ṣómólú. Fábí Ibrahim. Bàbá Ṣómólú ní àwọn sábàbí olóore wa ni ẹ̀wọ̀n. Fábí Ibrahim. Mo dúpẹ́ bàbá Ṣómólú, àyíká àwọn àṣekàbí Ibùlá, Umaru, Ṣómólú, Sàláàtì. Mo dúpẹ́ báwọn náà. Fábí Ibrahim. Adúpẹ́ báwọn aládùúgbò ti oríire wa. Àwọn aládùúgbò ti dáadáa wa. Ìjọ ta ní ìdí wọn disappoint wa. Bí àwọn àtàwọn afọ àwọn bá jọ ní kíní kò káwá. Ọdúnbà Sheikh Suleiman alibisikinu fìlà. Wọ́n bí Ibrahim. Mo dúpẹ́ fún wọn nítorí dọ́tà lọ bá wọn máa fẹ́ sílé wọn gba wọn nira lọ wọ́n sì wà. Àwọn àti bàbá Mùdírù àfa àwọn ni ọmọ kí wọ́n àtàfà lè jọ ní kíní wọ́n yanjú ẹ̀. Mùdírù náà lè bínú sí wọn délẹ̀ tẹ́yẹ́yẹ́ torí oríire wọn ni. Àwọn náà sì lè bínú sí Mùdírù tó láàfà wọn ni. So àwọn òsì gbọ́dọ̀ wọ́n dùn káwọn lóore wa oníjọ́ ta ní ìdí wọn wọ́n dá wa lóhùn kò dẹ̀ sí ọ̀dọ́ kan tó fẹ́ ṣe nǹkan tó bá ti lọ bá ṣe ń Suleiman wọ́n dá lóhùn wọ́n ṣe dé mi lóúnjọ́ tẹ̀lé ń sílé níjọ́ tí bàbá ọ̀tẹ̀ ń sí mọ́ṣáláṣí ọ̀rọ̀ dá lóhùn níjọ́ tí alimọ̀tàrù sí mọ́ṣáláṣí ọ̀rọ̀ dá lóhùn Sheikh Suleiman láti sikinu nílá olóore wa ni wọ́n. Tàbí Ibrahim alẹ́nà kíkírò àbàdà. Gbogbo àwọn olóore wa àwọn onísábàbí wa àwọn èèyàn dáadáa nínú ayé wa láwọn ọ̀rẹ́ wa láwọn tó tù wá lọ láwọn afọ wa àbáwọn Zakariya Kàtó láwọn olóore wa ni wọn pọ̀ lọ bẹ́ẹ̀
tí wọ́n dúró ti dáadáa lára wa torí ká máa dúpẹ́ ní yìí máa jẹ́ kó orí pọ̀ ni. Fábí ìjọ ayàlẹ́ náà. mo dúpẹ́ bàbá ìgbà mọ̀rájì Àjàní Ọlọ́run. Fábí ìjọ ayàlẹ́ náà. ìjọba àgbà fún gbogbo ìlú Kọ́lá ọlọ́pàá máa kúṣe bàbá náà. Fábí ìjọ ayàlẹ́ náà. mo dúpẹ́ bàbá wa Àdánlá ọlọ́pàá máa kúṣe bàbá náà. Fábí ìjọ ayàlẹ́ náà. bàbá wa ṣé wùrà bíu ọlọ́pàá máa kúṣe wọn. Fábí ìjọ ayàlẹ́ náà. ẹni afẹ́ ọlọ́pàá máa kúṣe wọn. Fábí ìjọ ayàlẹ́ náà. mo dúpẹ́ bàbá amúfútí gbogbo àdìmọ̀sọ́ bàbá wa tẹ́rẹ́ mo dúpẹ́ bàbá. Fábí ìjọ ayàlẹ́ náà. mo dúpẹ́ bàbá wa Mudiru Suleiman Salman láyọ̀ bọ́ mi mo dúpẹ́ fún wọn. Fábí ìjọ ayàlẹ́ náà. àbá wa táyé mi káyínú láyọ̀ bọ́ mo dúpẹ́ bá wọn náà. Fábí ìjọ ayàlẹ́ náà. àbá wa Sàkámọ́ Níkọ̀lá bí mo dúpẹ́ bá wọn náà. Fábí ìjọ ayàlẹ́ náà. ọ̀pẹ ni tí ó máa rọ̀ pé ìfowópamọ́ tó ń sí lọ́kùnrin lóbìnrin tí wọ́n dúró ti ṣe ọlọ́run lára wa adúgbò gbogbo yín. Zikiru abada lawla ma lana min amrina rasadun. ọlọ́run náà gbogbo àwọn olóore wa láwọn bàbá wa àwọn ìyá wa tó sàwọn náà lóore mo dúpẹ́ fún bàbá mi o mo dúpẹ́ fún ìyá mi o lórí máa tí wọn àbájọ sọ̀rọ̀ papọ̀ lè má kú fún wa yìí náà yá sì fọwọ́ tọ́wọ̀ mọ́nà ọlọ́run ní kágbára dúró. gbogbo ìgbà náà lára máa ń kàn wọ́n tó bá ti bọ́ ara ń ro ìtì ìlú àbàbá ìbá sọ́jáde wọ́n fi rọ̀ wọ́n lábẹ́ rọ̀ wá sí lọ́wọ́ bí wọ́n àbá ìjọ Lawla ma lana min amrina rasadun. Lawla ma lana min amrina rasadun. Allahu akbar. Allahu akbar. Ilé ẹ̀kan sí i. Allahu akbar. Ilé ẹgbẹ́ mẹ́ta. Allahu akbar. Gbogbo alápapọ̀ ẹ bá wí gbọ́dọ̀ gbé la ilaha illallah. La ilaha illallah. Wahdahu Wahdahu la sharika lahu. la sharika lahu. Lahul mulku Lahul mulku wa lahul hamdu wa lahul hamdu. wa huwa ala kulli shay'in qadir. Wa ala kulli shay'in qadir. Alhamdulillah. Alhamdulillah. Subhanallah. Wa subhanallah. La ilaha illallah. La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. La hawla wa la quwwata Wa la hawla wa la quwwata illa billah. illa billah. Ẹ ká ṣe àmì lẹ́ẹ̀mẹ́ta. Àmín.